Baby, amo ibere ti mo tin be na lo ma da mi lo mo ni ki luruko e ati pe ki lo de to fi jeun lati gba to ti dede to baya e ma gbo nko inu awe ni mo wa nigba ti e wa gbe mi emi o si ti se tan lati ja wo e wi pe e ti kajagbon emi jojo oluwa lowo eyin wa gbe mi e ti gbe nkan Ewo e ba mi wa ounje fun te ba ri bi eba to gbona to ba se amola na ni pelu abula e ba ri eja kika e wa ele wa iwe te ba ri saki sa awon saki abodi e ba mi ko gbogbo e po fun yo je ko feran re si eh sugbon te ba ri awon okele to gbona awon ni mo je e ba mi ko fun ko je e si le fi mojele yin na si o gbogbo re na jije na ni yo ara re sa imi aba won mo olori buruku ni e o woju ni emi abere mi ati loko na ko to de ogbo koko la fi won oge owo re sala fi wa fin afefe lele lo san olode san lo waye e fufu lele awa won o re sara o kuku birimu birimu awa won agba ah oni lawo mo o la lawo mo enu lese fi pe koro ju ona Oshika to fọlọrun boju ki lo wa sele si pastor poli o Bope Boya soft the mighty pastor Paul yeke minister Oshika to fọlọrun boju ki lo wa sele atoto arere pakoyi baba magena emi ewenja Yo! Ota gbale ni gbale. Ona gba keke moye. O dia fun orun mi la. To lohun o deku. Won ni o ma deku. Oni tori kini? Won ni awon o ma derin be lona. O me ku ni won pa. Ota gbale, iri gbale, ona gba keke moye. O dia fun orun mi la. To lohun o deja. Won ni o ma deja. Oni tori kini? Wọ́n ní àwọn ọmọ adègèrè bẹ lọ́dọ̀ ọmọ ẹja ni wọ́n pa ọtágbálé erégbálé ọ̀nà gbá kẹ̀kẹ́ mọ́yẹ̀ ó díá fún ọ̀run mìlà tó lóhun ó diwin wọ́n ní kó diwin ó ní torí kíni wọ́n ní orí kì í fọ́win ẹ̀dọ̀ kì í dunwin òtútù ìmẹ́ja lálẹ́ odò bẹ́ẹ̀ ni orí ò gbọ́dọ̀ fọ́ mi ẹ̀dọ̀ ò gbọ́dọ̀ dùn mí orí ò gbọ́dọ̀ fọ́ mi ẹ̀dọ̀ ò gbọ́dọ̀ dùn mí ẹ̀fún ọmọ wọn ní alára Edi, ama wọn lóde ajero ẹnì kan ò gbọdọ̀ díba ara lókun bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yọ́ ká ti ń bẹ lọ́nà ẹ máa káwéré kéké ẹ̀yin ìṣèbé ti ń bẹ lọ́nà ẹ máa jòwèrè bẹ́ẹ̀ ni lọ́lá ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìgà àpẹrẹmọ àágún olókìkí òru ògìní òkè àjà ti dá mọ́nìkì láàyè wọ́n ní ẹ̀bọ́ lálá nígbà ni lọ́jọ́ ikú àrùn jàǹkàn-jàǹkàn báyìí ní gbogbo ẹjúmọ̀ sánlẹ̀ mọ̀nàkímọ̀nà ní bẹ́wù lọ́rùn ọ̀pẹ tajaba bu afidibole yóò ya tẹsẹ̀ pẹ́pẹ́ yẹ àríta gìrì ní dẹjọ yóò ta ni ilé èdè atúlé ẹgbẹ́ ọjọ́ tákèrè jù pé kàbá fojú kanlẹ̀ ọjọ́ náà ní kanlẹ̀ pa bẹ́ẹ̀ gbogbo ọ̀tá alé gbogbo ọ̀tá òde ẹ máa fọwọ́ ara yín ṣe ra yín gbogbo ọ̀tá alé ọ̀tá òde ẹ máa fọwọ́ ara yín ṣe ra yín lọ́lá ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ̀nìfìà apẹranmọ́ àágún
olokiki oru ogini oke ajati da mo ni kiri laaje arita giri ni dejo yota ni ni e je atule agbon ojo ti agere jo pe nkan ba foju kanle ojo na ni kanle pa baba e dule dule lo oga mi mo fe ri ki le fe ri mo fun ibo le lo bayi oga oga e ko ye mi mo after the day lori kanta ni won si pariwo awon fe roga won si bonu le mo ni kan duro ero baba yo ye o ori re pe ejo ki la se fun yin ah o ni sise si yo ye o nkan keke na mo ba wa awon kan be lakata yin ni ayin te ti mole e ba fun le oga mi ro pa ni awon kankan lakata wa ta ti mole o se ki se okunrin ti o pe re ni ojise olorun yen ayo ori re pe se ti o ni pe lo foju ba ile ejo awon odara ile ni ka tule e ba tun mele to ba je pa won le ni ka tule je pe igbadun igbadun be ni e igbadun rara baba e mo nkan ta so ni awon odaran ti a fe gbe lo sile ejo eni ka lo tun won sile o bo fi mu eyin na mo ko sese ibi eyan ni eyan lo si kon te kole e tun an le ko sese e wa tun an le idi te fi tun an le ni won ni se bi nkan ta ba ri fun ogbo lo gbo ma ngbo idi ta ba si mi fun ogba nlogba ma ngba oro ti okete ba bale so ni le ma ngbo o tun mo si pe nti mi ba so fun yin e gbodo gbo oga lopa e lo ba mu fun ajade fe kun lo ni oga yes sir e kari baba se ko ju beyen na lo baba leyin na wa mura wa bayi si awo lopa losan kankan emi o se ti a ka kun kan babara se ko ri be ore ara wa na ni ore yin la je pe ore ara mi ni yin pe yin la je emi ya were ke were mo ri ra mi mo rin bayi legbe titi mo wa to sare mo ko ja moto mo tu pada mo po mo gbe polo bu ki je se ki se pe e ti awon ota fe se le mi lori bayi Daddy mi ki lo sele ati itani mo tin gbohun e so pe ya wiri Daddy ki lo sele se ko bu nkan ti mo so mo gbo ma je mo wori sugbon ma wori ala lasan ni mo kan lala ni a ma gbadura se ni lo ba re ba de so ji bayi ko te fun yin ni awon moran die tori alate lai ko da rara o school ni ko ye ko kete ma gba pe nkan tin tete gba pe nkan ju ti o ti gba pe ko so ki ti lo si Jerusalem ah otito ni o buya kede pe won lori fun ma o se ma lo se ma to won ko ma sa sanite okay sa sanite Pastor Tunde ti so wipe ti mi o ba fi omo mi ri e kan fi se tutu. Ti mi o ba fo omo mi da ma je mu. Mo pe ma ya were. Ki ti e wa lere mi na. Ki gan lere mi. Ijo ta n sare tori e sare ejo gboru. Ko ti e si jo mo. Okunrin na. Okari. Kangudu kangudu okun a n pe lomo oje o ta koko mo ranse okare okun mejila to wa parapo to wa di kan soso okare okare ewe nje ma kimi ewe nje ma kimi rara ki lo sele ti mo fi ma sun ninu ago lopa emi pastor paul ewe nje mo gbeyanju ati pora mo gbeyanju ati dede mo se mo pariwo mo pegede mo ni ofe gbe mi rin mo tese mole ofe ogbe me lagolopa ki lo se ofe ewe nje ma kimi mo
o ti gbagbe ni bawo ni pastor Paul pastor yege ran si olorun alaye se ma sun lagolopa olorun lo pe mi makini ma ke lo sele are n toju su emi na o toju su mi awon agbalagba si bo won ni ti o ba si ese to si ajana bi ai re rin rin ra lori ate nigbati emi na si wa si wadi mo fu kan keji mo si wadi mo ti ri bi kankan agbe ka o se mi kiji aro ara se mi ti ba je po ba je ewo mi o je ewo ewo nje mo ti mo pe bi to ma ja si niyan mi o ni farabale mo ni mi je ewo te so ti to ti eyin oni faabo ni agbara iba ti ri pe o ti fe get ni te ba ri pe ti ku e ti na ti ri pe o ti fe daru lati wa da ebi sodo en te fe se nkan fun e wa so ku je ewo ewo nje o le kan mi moko na emi o je gbogbo to ye kin se ni mo se ki lo sele fiyun le fiyun le na o fiyun le na ma so pe kin fiyan sile mo mo ni ti awon olopa ba de bi bayi ton ba ni you are under arrest ton ba du ton ba ko seke seke won so wa ton ba ko si me lowo ko ma wole tin ba jese mo le mi le sare o wa ni kin fiyan le ko yi oni in to fashile ni ko so fun farabale farabale ton ba to ni kin farabale ma binu ewe nje ton ba to ni kin farabale ma binu paul binu sita ni se mi ni paul pastor paul oruko mi emi lo pe ni paul you call me pastor paul pastor paul oruko mi pastor yege jigi jigi o make you mogun o npe lefo se mi lo mo eke se mi lo binu si o gbagbe ni emi mo yo ko nu galagala mo olopa lati wi pe emi mo fi keke aye ti me gbe oku nbi to wa o se binu si elo ke n so fun o eni ba ma ti di olunagun o ma ti lu e seri be se npe gidi yen te se mo pe fila ori yin fe jabo e farabale e ora pe gidi ke wo fila yin dada e kan lo mokunrin kun loju ogun be e kan ba ilu mokunrin kun loju ogun o man to sele eto ha se yo ko ni mo fe to wa be ni na se lowo lo ona ni mo ni ke ma si ba se da agbara re pada ti wonu e si de omakunrin pada nla nse lowo e ko tan ba yin so de ba wa se yun tan la wa ma se wa di n to fa ti agbara yin lo ni en oda abi e wo nje wo fi la yin dada ite ko ti je yi ori nkan ori nkan sori omokunrin ta n pe ni gulayati bo ti sakoto to hale mo dafidi to tapa si olorun israeli ti si olorun wa bi oguta lasan oni dafidi so lu lori bo ti ba lori ba a fi bi o gba le ni be lo lo yo ida o kan ge ori re ni heu ni ken bo ti ge ori re be gege ni enikeni to ba tapa si olorun israeli be ni won si ge ori re ta o si fi ori re se suya wo iwo na loka loka ninu iwe samueli kini ori keta bi ori keta bi ni loka we loka ori me suya ni e kaabo sori iroyin to owuro yi eyi ni lati fi to yin leti pe ogara olosa tin gbera re ni ojise olorun ti gbogbo eniyan mo si pastor paul ati ikeji re tina papa abura loni eni keni to ba ko firi re ki o fi to ago olopa leti ani re jo bayi lo lori jesu o seun benu esun emi omo yin na ni se ki se tori ogara olosa ilu sin sin jesu si danieli ki lo si o se ki se tori ohun to gbo oninu re sin dun lo sin so jesu se sohun to ye ko ma so niyen ọdaran o sa ko nibi ti o ti ye ko ti jiya ise owo re o ndunu inu e ndun ki wa lo ye ki n se abi se ki won mo sukun ni kini o ye ko se ni won to ye ko mo gbadua ki olorun o ba wa tun mu ba mi e fi gbogbo yen le fo olorun lati dejo dadi mi ani mo nife pastor paul se danieli o tun pe ni pastor ni ki wa ni ki n tun pe mu
abi ise tun mo ruko mi won lara ni won de tun mo so pe pastor paul ruko mi iranse olorun alaye ni mi olorun lo pe mi abere mi ati lo ko mo to di